kórí jẹ́ ògbó kórí jẹ́ òótọ́ ọlọ́jọ́ ìbí wàá dàgbà kórí jẹ́ ògbó. ó ṣètò dojú àdúrà tì mí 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 pàtó tí ní kí màmá jáwé pàtó tí ní kí màmá wégbó mo rí kó dojú àdúrà tì mí. 50 plus 1 51 51 years of God's greatness, oh, God's greatness. 51 years of upliftment, oh, upliftment. 51 years of God's greatness, oh, God's greatness. 51 years of upliftment, oh, upliftment. 51 years of fulfillment, fulfillment. Kó jíire bí ìyá àfin tó bá ń dé bá ti jíire àbùsẹ̀bùsẹ̀ àtẹ̀yí sàmọ́dún ọdún ayọ̀ ló ti mọ̀tẹ́ lágbára ọlọ́run ọba inú ilé ló bá wà owó dẹ̀yìnkùlé ló bá wà owó yẹ̀wù ìyàrá ló bá wà ọmọ kankan lé ọlọ́dún ọmọdún ẹ̀ lọ́dún ògbógbó àwọn tí ẹ nínú àtàn òyà àwọn tí ẹ nínú àfárá èjò láwọn tí ẹ lórí àpà àtẹ̀yí sàmọ́dún ọdún ayọ̀ ló ti mọ̀tẹ́ bó o ti wá mọ́dún ẹ lọ́dún o bó o ti wá mọ́dún ẹ lọ́dún o àtẹ̀yí sàmọ́dún ọdún ayọ̀ ló ti mọ̀tẹ́ lágbára ọlọ́run ọba ìwòye àmọ́dún ìgbà alẹ́ rẹ̀ lẹ́ni àwọlé rẹ̀ lẹ́ni ọmọlé rẹ̀ lẹ́ni lágbára ọlọ́run ọba ohun gbogbo tó o bá ti ń dáwọ́lé á máa yọrí sí rere ni ò wá ní sọ́kú ò wá ní mọ̀kú ọmọ lágbára ọlọ́run ọba àwọn ìbejì wíníwíní lójú orogún ká o àwọn èjìwọ̀rọ̀ lójú ìyá lójú bàbá tó bí wọn lọ́mọ àwọn èjìrẹ́ òun bá bí òun bá jójójó ẹ̀dúnjọ bí òun bá yọ̀yọ̀yọ̀ èjìrẹ́ má so mí lọ́kùn lánàá fún àwọn ẹdun tí ń borí igi réferéfe àtẹ̀yí sàmọ́dún ọdún ayọ̀ ló ti mọ̀ ṣe ìyá ìbejì yọ olúfúnláyọ̀ aya sọ́mọ́ òde máa jẹ́ mi ní gbèdé gbẹ̀jọ mọ̀mọ́ bínú pé mo bá ọ láyé mo pẹ́ lórúkọ orúkọ la fi sọ bàládé mọ̀mọ́ bínú pé mo bá ọ láyé mo pẹ́ lórúkọ orúkọ la fi polódù ọmọ rẹ̀ àtẹ̀yí sàmọ́dún ọdún ayọ̀ ló ti mọ̀ ṣe lágbára ọlọ́run fún ọba kí o gbọ́ bí olúgbọ́ ti ń gbọ́ kí o pẹ́ bí pẹ́pẹ́ ti ń pẹ́ lágbára ọlọ́run fún ọba kí o wá gbọ́ bí àgbà kan tó fọmọ owó sagbára àtẹ̀yí sàmọ́dún ọdún ayọ̀ ló ti mọ̀ ṣe lágbára ọlọ́run fún ọba ẹ̀gbọ́n ẹ ló ní wá pé ọ bí ológun ẹ̀rọ mama it is well láti ìlú Chicago ọmọ ìyá àdùnnú ní ọmọ bàbá àdùnnú ní o kíkú má pa ọmọ ìyá mi ọmọ bàbá àdùnnú ní ọmọ bàbá àdùnnú ní ọmọ bàbá àdùnnú ní o kíkú má pa ọmọ bàbá mi ọmọ bàbá àdùnnú ní ìyá àfin Adébáyọ̀ láti ìlú Chicago ló gbé mi wá wọ́n ní pẹ́pẹ́pẹ́ lòún ṣe láàárọ̀ o wọ́n ní kí n pẹ́ o kí o gbọ́ bí olúgbọ́ ti ń gbọ́ kí o pẹ́ bí
koríki ẹsẹ̀ ló kò súná ọmọ ìlúkú mẹ́dẹ́mẹ́dẹ́ ọmọ ará àráyè ọmọ aládélú onípẹ̀kun ọmọ akẹsàn baálẹ̀ ọjà ọmọ àníyàn lé gẹ̀rígẹ̀rí ọmọ ọlọ́fà mọ́jọ ọmọ wárì ilẹ̀ mi títí o ọmọ wárì ilẹ̀ mi títí ọmọ olówó ṣẹ̀káyé òòtà òkè jẹ́ ńlá bí onílé yìí ni wọ́n fi máa ń sọ wípé kékeré ìjẹ̀bú owó àgbà ìjẹ̀bú owó dúdú ìjẹ̀bú owó pupa ìjẹ̀bú owó gbogbo ìjẹ̀bú tí mọ̀mọ́ gbogbo ìjẹ̀bú tí mọ̀mọ́ ló lówó lọ́wọ́ àtẹ̀yí sàmọ́dún ọdún ayọ̀ ló ti mọ̀ ṣe wọ́n wá ní kí n dé lòdò ògbólú mama it is well láti ìlú Chicago wọ́n wá ní kí n dé lòdò ògbólú ọmọ òun sẹ́nu ọ̀yọ̀yọ̀ ń yọ o ọ̀yọ̀yọ̀ máa yọ ọmọ òun tí sẹ́ni ò lè pa ni odò ògbólú sẹ́ni ilé màmá ọmọ ìyá àfi Sẹ́límọ́tù sọ̀bọ̀ wálé tó ṣe bẹ́ẹ̀ tí ò gbélé ayé mọ́ káláwù dẹ̀lẹ̀ fẹ́ ní ire àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló ti mọ́ ṣe odò ògbólú sẹ́ni ilé màmá rẹ̀ gangan ọmọ dúdú ilé ò mọ bẹ́ẹ̀ ṣe pupa tó mọ bẹ́ẹ̀ ṣe ò sí nílé ọmọ ìsún bẹ nílé kò máa sọ́bẹ̀ ọ̀bẹ tí ń bẹ nílé olùbọ ọmọ ìsún jìnnà àlejò ń dúbà ọmọ olówó ìjòyè méjì pọ̀ ó dolúwọ ọjà pènà ó tún retí kẹta ọmọ òkè mẹ́ta ìkọ̀sà ó ṣubú níta gàdá ó fẹnu gbé tán lúbe wọ́n ní kí ló dé ó pẹ́ àwọn ọmọ òun máa ń jẹun ọmọ dúró má jẹ́ ọmọ dúró mọ́ oṣù pẹ̀dì ìyẹ̀jẹ ọmọ ẹlẹ́dìyẹ ògógó mọ́gá kò sẹ́ni tó kọ́kọ́ mẹ́gún wọ̀gbọ́ sára rí ìran bàbá tiẹ̀ gangan ló kọ́kọ́ mẹ́gún wọ̀gbọ́ rẹ̀ mọ́ ọmọ onígbò kan ẹdẹ ọmọ onígbò kan àjòjì ò gbọ́dọ̀ wọ̀ àjòjì ká àjòjì tó bá wọn gbòòrò àjòjì ká àjòjì tó bá wọn gbòòrò bàbá tiẹ̀ gangan yóò padà dẹni ẹbọra ni àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ́ ṣe èmi mọ̀ lé àwọn ọkọ̀ ẹgbẹ́ nílé ọmọ lítà bí ọmọ gbòǹgbò àkàlà ọmọ eréjogún ọlá ọmọ òsínlẹ̀kùn palẹ̀kùndé kò sóhun tí wọ́n ṣe ní mẹ́kà tẹ́yìn kì í ṣe ló jẹ́ gbá aláké wọ́n mú mi sẹ́mìsẹ́mi ní mẹ́kà ẹ̀yìn mòdògùn lẹ́gbàá aláké wọ́n ń garafá ní mẹ́kà ẹ̀yìn golúmọ lẹ́gbàá aláké ẹ̀gbá mo kọ́kọ́ dé mo sẹ́yìn òrò kí n tó ṣẹ̀ṣẹ̀ egun ọnu